Bala Mayor Agbado Ishola Agbado, the Executive Chairman, Agbado Oke-Odo LCDA. Eba mi pàtẹ́ fún ọ̀gá gbogbo wa. Kejì bẹ́ẹ̀ mo tọrọ àforíjì fún pípẹ́ tí gbogbo apẹ́dé is not kò wá deliberate. Gẹ́gẹ́ gbogbo yìí ṣe mọ̀ pé a ti promise gẹ́gẹ́ bí chairman directive wa ṣe sọ. Ipe gbogbo wa gbọ́dọ̀ máa attend the CDC meeting because ẹ̀yin lẹ mọ̀ gbogbo wa ṣe débẹ̀. Wọ́n dẹ̀dẹ̀ tó bá mọ àti dé olúùnàgùn tó ṣe bí òwe. Àwọn náà tó máa àti lẹ́gbẹ̀ẹ́ lágbẹ́ Ọlọ́run a máa ṣe dáadáa fún gbogbo wa. Then màá fẹ́ kí the CDC chairman and the entire leadership of CDC mo kí gbogbo isas and mao. My old friend, the prince of our time. The person that has been doing it before now, before even being nominated for the exalted position of the secretary to the local government, Honorable Prince Buhari Sulaiman, Moki Isa, Erasa, Moki, the entire supervisors here present, Moki Woboyo, but I announce to everybody. Maybe by see because the chairman is not around and have been mandated to read out the names of the supervisors to all of us to be what they marry. The HOD agreed, Moki is a man. The CEO of the Lagos State Lagos City Corp, Moki. The chairman of the Revenue Committee, Alhaji Jalil. Our own super person here, Mokisa. Lábẹ́bẹ́ mo wá kí gbogbo ilé pátápátá ìpè wí. Akọ àtàrọ̀ adẹ̀kú ìgbìyànjú kó ba lè dá because gbogbo nǹkan tí oníkálukú wa ń sọ bíbá ẹ̀ bó ṣe máa dá fún Agbado Oke-Odo òun ni gbogbo wa ń sọ nípa ẹ̀. Lágbára Ọlọ́run Agbado Oke-Odo ti ń dá báyìí. Tutu wa ma fi dá àdìbá yìí lọ hàn nílò ẹnìkọ̀ọ̀kan wa kú bẹ́ẹ̀ wọn ní fi tẹ́ǹtì dúpẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Màá bẹ̀rẹ̀ lọ́dọ̀ Mrs. Ajose because mo believe pé the CDC chairman ti address ibi ti sójà ti because it's a civic thing kò sí nǹkan tó yẹ kó kan sójà ń bẹ̀ but now that the CDC chairman has addressed that I don't need to do that again but the major concern of it is the situation tó wà níbẹ̀ yẹn wípé omi kan jáde láti ibìkan ó ń wá bìkan I will blow the CDC chairman wípé kọ́jọ́ kó bá wa ṣiṣẹ́ ní lórí then we now address it to the Department of Works wọ́n lọ wo bẹ̀ yẹn wọ́n lè jẹ́ ká gbọ̀n kan tí ó ń lọ bẹ̀ àti kan tí ìgbésẹ̀ tá a lè gbé tá a máa fi ameliorate gbogbo ìṣòro tí ó wà níbẹ̀ Ọlọ́run á gbà fún ọ̀gá wa. Ìkejì nípa ti Yetkem Digbelo it's like you have mentioned it all and Ademobiti Igbebene is a very very important road to our local government. Most of us ibẹ̀ ni gbogbo wa ti wá ibi tí mo ń dúró yìí ìṣẹ́jú máa ń gbà kọjá ọ̀nà mi ni and mi ìdẹ̀ nífẹ̀ẹ́ kan tó máa ṣe fúnra mi lébi pé kó má ti wá ṣe àwọn aráàlú léṣe but the sincerity of the statement that goes around it ni pé the bureaucratic nature of governance òun ló ṣe in the process ìgbẹ̀yẹ. You know the immediate day kò tí lè do that 2 months or thereabout the entire of the Lagos State Assembly pẹ̀lú executive chairman CDC chairman works and environment gbogbo wa pátá ni iṣẹ́ máa ń kó sòdì tí a dẹ̀ wá síbẹ̀ yẹn a fẹsẹ̀ rìn láti White House a fẹsẹ̀ rìn déjọ amikọlẹ̀ láti wo ibi tí ó yọrí sí. Even it was then that we are even saying that we have our own asset níbẹ̀ yẹn tí a gbọ́dọ̀ wò bọ́tà máa ṣe sí but of facilitate ẹ̀rí through the Lagos State House of Assembly and it has to go through some processes through the executive of the Lagos State government and by that ó máa fẹ́ take a little bit sùúrù tí a máa ní so I will implore all of us nípa ètò ẹ̀ka kan fún ọwọ́ ní ká fi sùúrù díẹ̀ sí
and by God grace ìgbẹ́ ṣì máa di ṣíṣe tó bá máa di ṣíṣe náà gbogbo lágbára Ọlọ́run gbogbo náà la máa jọ wà láyé àjọ máa wà láàyè lórí ẹ̀ ìkóòdì pẹ́ẹ́nì kankan wa so ẹjọ́ máa ń dúró ẹjọ́ kájọ fi sùúrù sí ní sà. Then you made mention of our councillors. Yes, ọ̀nà méjì ni councillors that we mention our councillors here. They are our representatives of all the 7 wards, and the chairman has directed all of us all CDC and every CDC meeting gbogbo agbọ́dọ̀ máa wà níbà ẹ̀ but unfortunately as I speak to you now wọ́n wà ní seminar ní Abuja báyìí àwọn gbogbo wọn pátá àti clerk of the house gbogbo wọn ló wà níbẹ̀. Then ẹ sọ pé bí ẹ invite àwọn the leader of the house and the nearer councillors màá fẹ́ kí n má gbẹnu wọn sọ̀rọ̀ but on behalf of them let me tender unreserved apology of us to you sir and the entire leadership and members of your CDA lágbára ẹ̀rọ ìlú ìṣẹ̀lẹ̀ mọ́ so but because CDC ṣàwọn náà ti jẹ́ kí gbogbo wa wà aware of it but I will tell them we let them know the importance of your invitations and all other invitations that is needed of them to be attending they must be attending it lágbára ìlú ìṣẹ̀lẹ̀ mọ́ sir. Then Mr. Adébọ̀ Fúnkẹ́mi final address. Then Mr. Adébọ̀wálé, you made mention of Olota police station. We have treated this case many times. We treated it at the high level where Olamomi and the leadership of that CDA they came to us chairman sọ pé kí a lọ yanjú ẹ̀ because we know by the time we are trying to settle it out there it might develop a chaos state and we don't want any chaotic incidents to happen and a lot of things need to be said that cannot be said openly this way and we need to address it which we have done but Olamomi being the chairman of that place àlàyé nǹkan tó ṣẹlẹ̀ yé wọn but now we are going to revisit the place. I'm saying it publicly now. We will present and represent it to the executive chairman for onward progress to the development of that place. At the toilet there was a time I sọ̀rọ̀ nípa gate àbí ẹ̀sọ̀ nípa gate tí wọ́n máa tẹ̀ fọ́ ọkọ̀ gate yẹn ó máa ṣubú ẹ̀sọ̀ nípa the environmental situations tó surround ibẹ̀ yẹn we will represent everything to the council chairman because the government is continuing. So as such ẹ máa wọ̀rì a máa àwọn nǹkan tí a máa ṣe sí yẹn. Then for Lawrence ẹ sọ nípa burú pé aside from wọ́n ṣe canal níbi ẹgbẹ́ school tó wà níbẹ̀ yẹn there is this school náà bí alájínà saki náà tí wọ́n ṣe canal níbẹ̀ náà we all of our presence were there tẹ bá wò sà àti ìtọ́nṣe níbi school àti ìtọ́nṣe níbi alájínà saki kò sí ibi tí wọ́n ti wá láti state tí gbogbo ọ̀dọ́ collaborate láti pín kájọ wá báyìí sọ̀rọ̀ nípa nǹkan tí a jọ fẹ́ ṣe and what the chairman directed us to say is that canal yẹn ni the major problem tí ó wà níbẹ̀ láti fi channel omi tí ó ń da gbogbo wa láàmú níbẹ̀ and the chairman said immediately tó bá ti parí canal yẹn possibly this year or next year or any year tó bá sá ti parí ẹ̀ we will now take it off from where they stop lágbára Ọlọ́run a máa ṣe and Agbado I was a councillor the leader of the house then nígbà my former principal Honourable Dr. Augustine Adeoye and we enjoy most of this powerful thing ní Agbado gbogbo ọ̀nà tí ẹ ṣe lágbòdo ẹ̀ tẹ́ bá kó lọ sí wọ́ọ̀dù míì sincerely àníbí ọ̀nà míì ṣe mọ́ nígbà yẹn but yet gbogbo ọ̀la tí mo máa ask for more we will still do more to you lágbọ̀n tó bá ti parí àwọn canals méjì tó ń ṣe yẹn gẹ́gẹ́ bí chairman wa ṣe promise iṣẹ́ tó bá kù láti fi parí ẹ̀ a máa wá yanjú ẹ̀. Then àwọn bàbá kan sọ̀rọ̀ nípa ilé ẹja àti pumps we will look into it because àwọn pumps yẹn tó tọ́ àti canal we will look into it gbogbo àwọn pumps yẹn àwọn contractors wa kọ́ wà tá a ti sọ pé wọ́n máa wá ṣe àwọn pumps àdẹ̀tí yẹn list àwọn tó máa ṣe àwọn pumps yẹn so we add ilé ẹja area more pumps yìí wọ́n máa ṣe lágbára ọlọ́gbọ̀gbọ̀ ẹ̀ máa di ṣíṣe. Then ó sọ̀rọ̀ nípa health center Ìkọ́lá gbogbo yẹn wọ́n ti wá bá ọ̀dọ̀ àgbọn lórí ẹ̀rí pé health center Ìkọ́lá but what we said was it was underutilized because tí a bá fẹ́ wá ti wá wò láìmọye ìgbà náà pé it was underutilized and we need all those people living in that environment to make sure pé gbogbo àwọn facilities tá à ń ṣe ẹ̀ ń lò nǹkan wà nígbà ẹ̀dá àwọn láàmọ́mì náà tó ṣe pé àti ọ̀rọ̀ olúfẹ́mi àbí adéfẹ́mi àbí olúfẹ́mi
torí ẹ̀ gbọ́gbọ́ ní chairman ṣe pick ọ̀nà because ọ̀pọ̀ gbogbo kí ni ọ̀rọ̀ generator ọ̀rọ̀ everything síbẹ̀ wọ́n tí ì máa lò wọ́n dẹ̀ kí ń lò so we need to like do everything humanly possible láti wí pé gbogbo irú àwọn ìgbẹ́ yẹn a máa wá rí bí a ṣe lẹ́yìn kan tó ń fà tí ìkọ́lá health center náà tí ò fi di lílò ìkọ́lọ̀ di MOH wọ́n wá wò gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó ń bẹ̀ wọ́n á nóòtì ẹ̀ wọ́n á dẹ̀ submit ẹ̀ fún the supervisor for health and then for onward transmission fún ESCO discussion and ESCO approval tí gbogbo nǹkan tí wọ́n bá sọ nípa ẹ̀ so gbogbo ẹ̀ náà à ń nóòtì ẹ̀ bẹ́ẹ̀ then Mr. Ẹgbẹ́yẹmí ẹ sọ̀rọ̀ nípa ọ̀nà then ẹ sọ̀rọ̀ nípa pípé bullying unit ò sí ní ìtòsí ọ̀dọ̀ wa and nílẹ̀ tí a ti gbọ́ ọ̀dẹ́ ìsọ̀rọ̀ náà ní èmi àti SFT ti foríkorí nígbà pé how could that be possible tí kò ní sí bullying unit níbẹ̀ rárá now we need to like call those involved wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀ they now let us aware pé even bullying unit méjì ló wà nítòsí mẹ́ẹ̀ we have bullying unit 149 ó wà níbi entrance gate ti Àìná Àjàyí estate bullying unit 149 ó wà níbẹ̀ then there is this one second one 008 wọ́n ló wà níbi Olúṣọlá and the unfortunate thing is this Afọlábí Olúṣọlá thank you sir 008 009 still very close by and during the period I'm coming sir during the period that ṣe CVR yẹn both 008 and 009 they were not well populated. We are now asking people to ṣe CVR but they need us to be populating that place for us because INEC ò ní gbé polling unit ní wá so far tabati underutilize all the polling units tó ṣì wà in existence and as such both 008 and 009 wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá wa populate ẹ̀ báyìí ni tabati wá wo bí tí nọ́mbà yẹn bá dé tó bá ti wá exceed ẹ̀ we will now call for more INEC polling unit tí wọ́n máa wá bá wa ṣe so we will now give it to anybody àti ẹ̀bá believe wípé ẹ tún need ẹ̀ but for now ó ti bàtà bá rí i pé wọ́n ti populate 008 and 009 tó wà níbi facility tí àti environs tí àwọn bàbá Ẹgbẹ́yẹmí tí wọ́n sọ nípa ẹ̀yẹn so then Mr. Sodipo sọ nípa Salolo yes no problem thank God the CDC chairman was aware that in the last government both of us gbogbo alájọ lọ síbẹ̀ lájọ lọ wò ó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ iṣẹ́ pọ̀ lọ́wọ́ ìjọba láti ṣe a máa wá wò náà àtúnṣe máa kọ̀tí láti máa wá wò títí àsìkò ẹ̀ máa fi dé ni because tẹ bá wò ó gẹ́gẹ́ bí pásítọ̀ Túndé wọ́n yìí sọ wọ́n dúpẹ́ lọ́wọ́ alága Agbado Oke-Odo tí wọ́n ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà because tí ẹ̀ bá rẹ́ni tó ṣe ẹ̀ka lọ́gbọ̀ ẹnu I was part of about 2-3 governments tí mo jẹ́ wípé ìtọ́lọ́ní kébì máa ṣe ń bẹ̀ yìí mo dúpẹ́ fọlọ́ pé ṣojú ẹ̀ mímì and because a lot of things ń ṣẹlẹ̀ I was once a councillor once a supervisor tábà ti ṣọ̀nà bíi méjì mẹ́ta ọdún mẹ́rin wa ti tán nìyẹn but as I'm speaking to you ọ̀nà tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ìṣòro ọ̀nà tí bá ní kí n máa kà ẹ́ bí àgídẹ̀ ẹ̀ka sí yín létí sà à ń ṣe Ìpẹ́rù Akẹ̀sán stroke Adélẹ́yẹ à ń ṣe lọ́wọ́ báyìí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n Ìpẹ́rù Akẹ̀sán ọ̀tọ̀ olùdáhùn bàbá Pastor Túndé you can be able to testify to it then àti ṣe Yusuf tí ó wà ní Ọlọ́ta omi atasọ́rì àti ṣe yẹn then we have facilitated that of Olúwafẹ́mi tí à ń sọ yìí pé tí wọ́n bá ti lè bá wa ṣe drainage yẹn tán we have promised the state we are going to tie it àdèmọ àṣẹdẹbí pé kò ní ṣe pé bí omi because a mọ̀ pé that place is prone for water and a máa wá rí bá a ṣe ìsọ́ọ̀tì ìmọ̀ràn pé kò ní ṣe pé kọ́tà máa ṣe lẹ́mìí tó dẹ̀ máa wú ní ọ̀la then we are on this Olúṣẹ̀san road too ní ward F mo rò pé àwọn tó bá wá láti mẹ́rin máa mọ̀ though I will still tell us our challenges we are facing but yet we are embarking on all those roads láàrin just 8 months tí ìjọba ilé ìbẹ̀rẹ̀ we have embarked on Awelusi road likewise Adeleye Akesan then now Ogundare yes that ilé òpó Ogundare road all these projects ẹ̀yin náà rí pé kì í ṣe project kékeré tẹ́bádẹ́ wò
mo sọ kí nìkan pé láàrin ọdún mẹ́rin ọdún mẹ́fà mẹ́jọ kan la fi máa ń ṣe bẹ́ẹ̀ tí lóòótọ́ àṣẹ gbogbo ẹ̀kọ́ yìí very soon ẹ máa rí i pé àwọn contractors wa máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ we have called them adẹ̀tijọ́ ní àdéhùn tí gbogbo wa jọ sọ adẹ̀tijọ́ agree lórí terms and conditions and the method they need to embark upon in making sure pé gbogbo àwọn iṣẹ́ yìí ó parí within this year a year of us in this office so lágbára ẹ máa wọrí sà ẹ̀ gẹ́gẹ́ sọ pé inú òjò yes àwọn ìpẹ̀rù àtẹ̀sán wọ́n tẹ̀ títí máa ń pè wá dáadáa aside from pé ẹ̀wọ̀n pastor Túndé Wádí there is this woman tí ilé wọn wà níbi ìpẹ̀rù àtẹ̀sán yẹn fẹ́ pé àwọn kan ló máa ń report to àwọn contractors and irú nǹkan yìí ni à ń fẹ́ pé máa ṣẹlẹ̀ because àwọn contractors ọlọ́run ló ní kí àwọn ẹ̀ wà ń bẹ̀ ibi kan tí ẹ̀kọ́ ti lo irin 12 mm kan lọ́dọ̀ ń lo 8 mm gbogbo ẹ̀ la correct and we have warned them seriously wípé a ò ní tolerate substandard iṣẹ́ so we need your collaborations and cooperations in this regard ẹ má gbogbo ẹni tí iṣẹ́ yẹn wà níbi àdúgbò yín àbí síde tó cover ẹ jọ̀ọ́ ẹ má bá wa yọjú síbẹ̀ ní ẹ̀kọ̀ọ̀kan so that ẹ̀yin lẹ́mọ̀ máa fún wa ní feedback and it is this your feedback that we as a council will be working on tó bá ní ìdèkà need prompt attention one day we are promising you will be come ọlọ́wọ́ gbà fún wa then the issue of transformer Pastor Anyobi though yes it's part of our responsibility but ó dàbí pé bóyá Pastor Anyobi yàtọ̀ àwọn kọ̀ọ̀kan náà lọ jíwèé wò ni but all things being equal we may not want to expose a lot of things here regarding that but we will do everything possible in making sure that àwọn ibi tí ó bá ṣe ìṣẹ̀lẹ̀ ibi tágbára chairman wa bá gbé dé wọ́n á sì kọ́kọ́ ṣe àwọn kọ̀ọ̀kan náà tí gbogbo àgbẹ̀ máa rí very soon nípa ọ̀rọ̀ transformer. Then the chairman asked me and the entire council delegations here láti dúpẹ́ lọ́wọ́ gbogbo apáta fún the last monthly environmental sanitation tí gbogbo wa jọ ṣe adúpẹ́ lọ́wọ́ yìí chairman ní kí ẹjọ́ ní ẹni ṣe ní kíní kan ṣe ní kéèyàn lè ti wú ẹnìkan yìí ní kí ọba tún lè ṣe mí àwọn míì because of nǹkan tí ìbọn yẹn tẹ̀sí tọ́lọ́ the state government has promised pé local government tó bá ti ṣe tó ti mọ́ dáadáa tó bá wọn ti fẹ́ wọ́n máa gba 10 million naira mo rò bí pé 10 million yìí lè kó lè wá sí Agbado Oke-Odo yìí that was why the leadership of the CDC kó tó dijọ́ yẹn a pè the lawma and the PSP because of most of your complaints tí ẹ ti complain fún wa nínú ìpàdé yìí ilẹ̀ mi wà bẹ́ẹ̀ tẹ́gbẹ́ láti August last year náà ti wá ilẹ̀ mi wà bẹ́ẹ̀ and we tell them ìpè kọ́ gbogbo kọjá ń ṣe yìí ẹni pé environmental ti bẹ̀rẹ̀ tí tẹ́yìn Yorùbá dẹ̀ ṣe iṣẹ́ títí wa ò ní yọ ìnáwó ìplọ́jẹ̀ ìpè kọ́jọ́ kọjá kí gbogbo akọ́kájọ fi ọwọ́ sowọ́pọ̀ which they are doing then àwọn kan dẹ̀ wà tí wọ́n ti ẹ̀gbọ́n wọn ti wá ń bẹ̀bẹ̀ dẹ̀ wípé we are going to change them we are going to change because of their inefficiency so we are going but all this being equal it depends on the decision of the house I mean the CDC leadership because ibi tó bá gbé sí náà la ibi tó bá ti fẹ́ ní government wa máa ń fẹ́ a ò ní ṣe nǹkan tí ẹ̀yin ò ní fẹ́ but yet a ò gbọ́dọ̀ lajúlẹ̀ kí Agbado Oke-Odo kọ́ máa kọ́ mọ́ àwọn local government tó dọ̀tí that's why we need to appreciate all of you for coming out on that Saturday láti pé kí gbogbo wa jọ wá ṣe and because of that every time tá dé chairman dídì gbé contractor méjì dání tó ń tẹ̀lé chairman gbogbo àwọn ilé mi wà tẹ́ pé gbogbo lẹ́nu lé wọn ìṣẹ̀lá ló yẹ ẹ̀nà kò sí so that tábà kúkú ko náà tó bá wà fi díjọ́ kejì ìṣẹ̀lẹ̀ tó máa kó sí ẹ̀gbẹ́ títì tó tún máa fún wa ní problem so gbogbo orú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ bẹ́ẹ̀ tí a fẹ́ kí gbogbo ẹ̀ àlè kó gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà a máa ṣe bit by bit tó bá tó máa fi di next month tó bá tó máa fi jáde wá sí bòmí àtúnyóyá ẹ̀kọ́ gbogbo ti ọ̀dọ́ yìí náà jáde gbogbo tó bá máa fi ṣe bẹ́ẹ̀ lóṣù méjì mẹ́ta Àgbàdo gbogbo ilẹ̀ tó ti pàjọ sí ọ̀dọ̀ wa in the last 8 months 1 year a year plus gbogbo yẹn máa reduce then all gbogbo àwọn ọkọ Mr. Mama boxing competition chairman CDC chairman sọ̀rọ̀ yẹn gbogbo tí chairman wa gbọ́rọ̀ boxing tí gbogbo wa tán ọ́n lé gbogbo wa lọ níbẹ̀ tẹ́wọ̀n kéèyàn èmi ò kí ń rálẹ̀
chairman ló gbogbo lọ ní pé ọmọ tí ọmọ atẹ́jọ́ ọmọ Àgbàdo Òkè-Odò gbogbo nǹkan tó bá necessary fún support ta gbọ́dọ̀ fún òun ni ká tètè lọ ṣe fún. That is Mr. Fajimi Taye Fajimi, and the newly sworn professor for sport youth kò jẹ́ kí gbogbo wa gbọ́n gbádùn. Ó jẹ́ kí chairman oríyìn gbogbo wa ní Fajimi Taye Fajimi ọmọ Àgbàdo Òkè-Odò ni chairman sọ́lẹ̀ kan pé most of our youth tó bá ti fún wọn ṣe wọn kì í fẹ́ ṣiṣẹ́, and if this kind of thing is done ó máa jẹ́ kí youth restiveness kó wà tí gbogbo àwọn youth wá ń sìn wá tó bá nǹkan tá a ṣe fún ti Táyé Fájìmí tá a bá ṣe bẹ́ẹ̀ a máa ṣe ní football a máa ṣe ní in all facets, and now chairman gbogbo wa pátá ni chairman ní kí wọ́n fi bọ̀lù lọ sí Sùúrùlérè gbogbo àwọn tó lọ almost 3:30 or 4 o'clock lọ́tọ́ dé padà, and ó ní nǹkan tí chairman ṣe kí gbogbo wọn fi lọ, and lọ́dẹ̀ sọ pé tí chairman bá ti dé chairman wà ní seminar bá ṣe ń sọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo àwọn chairman tó kù àti cm ẹni pé káńsù dádìẹ̀ cm àtàwọn some officials gbogbo náà wà ní seminar náà bó ṣe wà sí lọ́wọ́ ẹ̀. So tí chairman bá ti dé, Mr. Taye Fajimi, please come and introduce and bring in to the executive chairman so that orí gbogbo wa ní Agbado Òkè-Odò. Then wọ́n ní ọbẹ̀ tó dùn owó ló pa tó ṣe bí òwe. Ẹ̀rí wípé tẹ́ bá wo kókó olúwo ìròyìn maybe before and during and after chairman wa máa ń polongo bẹ́ẹ̀ wípé ẹ̀jọ́ gbogbo nǹkan tí à ń ròyìn pé wọ́n ń ṣe látàárọ̀ yìí owó ni wàá fi ń ṣe, àwọn owó tàbí fi ń ṣe yìí ọlá gbogbo yín ọlá gbogbo wa pátápátá òun ni àjọ fi ń ṣe, and ẹ̀yin náà kẹ̀dẹ̀rẹ̀ tí ẹ bá ti rí nǹkan tí à ń fi owó ṣe mo believe pé orí wa máa wú láti wí pé kí a máa san àwọn owó tó bá yẹ kí a san. ẹni pé chairman revenue wọ́n ṣe jókòó síbẹ̀ yẹn gbogbo nǹkan tá à ń san látàrọ̀ kò fẹ́ẹ̀ wọ́n wọ́n lára bí ó ṣe pé responsibility tí wọ́n gbé fún wọn àti task tí chairman gbé síwájú wọn wípé ó gbọ́dọ̀ meet up so target, and any failure for him not to meet up that target might call for questioning and query by the executive chairman, because he's working directly with the executive chairman. He's reporting directly to the executive chairman. And as such, wọ́n wò wípé gbogbo ọ̀nà tí oníkálukú wa fi ń san owó orí, owó ṣọ́ọ̀bù ni, owó gbá, owó àwo, gbogbo all revenue points, revenue heads tí gbogbo àpapọ̀ à ń san, ìgbẹ́ ẹjọ́ wọ́n ní ká rẹ̀ wá. Ẹ tún bá wa sọ fún wọn lẹ́sà ní sàmàǹsà wípé kọ́jọ́ kọ́ máa bá wa san àwọn owó yìí. Wọ́n máa bá wa sọ then ẹ má fún èèyàn sí ní owó lọ́wọ́, ẹ má yẹ kí ojú kọ́ wa débẹ̀, ẹ jẹ́ ká lọ sọ owó yẹn so that a lè sì fún wa láti issue cancel receipt fún ẹnikẹ́ni tí ó bá san owó yẹn, and anybody tó bá dẹ̀ ti gba owó sọ́wọ́ yẹn ó ti di tout, ó ti violate òfin tí alága wa ọ̀nà Ògúnjímọ̀ Ṣọlá Bíọ́dún Ìdìgbàdé tí wọ́n gbélé, ìgbọ̀nsẹ̀ náà ní kí oníkálukú wa kọ́ ká máa lọ sanwó sí designated bank tí gbogbo wa ti mọ̀. ẹ tí ò bá dẹ̀ mọ̀ chairman revenue gbogbo wọ́n ti gbé nọ́mbà wọn káàkiri local government ẹ máa ti rí bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ nípa bẹ́ẹ̀ àwọn kan wà tó wá ń gbowó lọ́wọ́ yín owó àìtọ́ owó tí ò yẹ àbò ọ̀rọ̀ owó kan wà ọ̀rọ̀ revenue fún àtọ̀ béèrè lọ́wọ́ yín ẹ béèrè lọ́wọ́ ẹ máa béèrè pẹ́sọ̀ ẹ lọ́wọ́ wọn so that wọ́n á lè máa ṣàlàyé fún yín àwọn revenue lè ló ṣe gbà eléyìí àwọn ọmọ kan pa ẹ má sanwó sí eléyìí tó ẹjọ́ àrọ̀ wá ní because ìyẹn gbọ́ngàn ó jẹ́ nǹkan tó máa ń mú wa tó mú lọ́ọ̀yà wa because transformer ni afẹ́ ṣọ̀nà ni afẹ́ ṣe hospital ni afẹ́ ṣe gbá ni afẹ́ ṣàwọn ni owó náà ni a máa fi ṣe tó máa rọ̀ wá pé ẹ̀jọ̀ ẹ jẹ́ kí ká san owó tó bá yẹ kí a san fún ìjọba Ọlọ́run á gbà fún wa. So on this note mo fẹ́ kí gbogbo wa wípé a kú pàdé àtàrọ̀ alága wa ọmọ Ògúnjímọ̀ Ṣọlá Bíọ́dún Ìdìgbàdé wọ́n wà ní sẹ́mínà pẹ̀lú àwọn CMCT gbogbo wọn lọ́dọ̀ wà ní sẹ́mínà ní Ìkẹjà ni wọ́n wà báyìí tí wọ́n ṣe sẹ́mínà láti di àná ìdíjọ́ láti lọ. So wọ́n dẹ̀ ní ká jíṣẹ́ fún yín pé gbogbo bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ti àwọn lẹ́yìn wípé ẹjọ́ ẹ má káwọ́ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ẹ má ká kó lẹ́yìn àwọn ẹ má ká kó lórí wọn so that gbogbo wa kọ́ at the last end gbogbo àjọ máa rẹ́rìn ayọ̀ wí. Well guys, ẹ ṣe gan mo fi pé at this point because
láti lọ torí Ọlọ́run ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ torí Ọlọ́run ẹ rí mi after taba close meeting ẹ jẹ́ ká jọ sọ ó máa convenient gbọ́dọ̀ meeting wọn yẹn go ju 2 hours lọ ó ti di almost 2:30 before we know it to 1 kò yẹ ká wà ní títí di 10. My adviser ẹ jẹ́ bá wa sọ fún revenue chairman kó fún wa ní gbogbo list revenue kó dẹ̀ kọ iye tó máa san tó bá due kọ́kọ́ síbẹ̀. That will assist us. We post it on the general platform CDC. Account tó máa sanwó sí ẹ̀fí síbẹ̀ tó bá tó wà lórí kíní CDC tó account kan sùn wà bẹ́ẹ̀ wọ́n ti pín in síbẹ̀ but give us all the revenue funds. So, we bí a ṣe ń sọ lọ́wọ́ ẹ̀ àwọn legislators wa wọ́n ń ṣiṣẹ́ lórí ìwé òfin tí ó máa upgrade the revenue tariff tiwa wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí ìwé òfin tó tún máa upgrade àwọn revenue kan the untapped revenue to help this government because of our antecedents tí ó jẹ́ ká lò wò pé àwọn revenue báyìí ó gbọ́dọ̀ máa fún wa ní owó gbogbo ẹ̀ náà ti fẹ́ capture wọ́n fẹ́ gbé sínú bylaw and at the same time gbogbo tó bá affect tó bá kan CDC because not all revenues ló kan gbogbo ara there are some revenues tí a franchise tó yẹ pé àwọn contractors ló wà lórí ẹ̀ ní tó bá kàn wọ́n they see it but àwọn kan wà jẹ́ pé irú àwọn onímọ́tò sí mi ò lè kan àbí àwọn tó ń ṣe búrẹ́dì nǹkan àwọn tó ń ta omi àwọn tí they have their ways of contacting them so we will do that accordingly sir. ẹ ṣe ẹ jọ ẹ fún mi ní 2 minutes kí desk officer wa kó fi address wa lórí kíní.